Ẹ̀ka àṣà gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ẹkújọ́ méjì, ẹkújọ́ mẹ́ta o. Èmi ọmọ yín náà ní Lukumana ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A fẹ́ bára wa sọ̀rọ̀ lórí àdán. Ẹranko kan ni tó jẹ́ ẹranko abàmì. Àwọn àgbàlagbà a máa pa á lówe pé àtọlẹ̀dọ́lẹ̀ ni tàdán. Àṣírí ni. Àdá kì í doríkodò kómi ọ́ pa lórí. Béèyàn bá dan òye ó yíwọ́ ẹ̀rí nǹkan. Àdá wúlò púpọ̀. Ọ̀tọ̀ ni àdá, ọ̀tọ̀ ni òbẹ̀. Méjèèjì ni mo fẹ́ ṣàlàyé fún wa lónìí. Látàrí ìwúlò rẹ̀, ọ máa jẹ́ àǹfààní fún tẹrú tọmọ káàkiri gbogbo àgbáńlá ayé. Wòmí, wọ́n ní bámọ kékeré bá mọwọ́ wẹ̀yọ́ bàbà jẹun. Ara sáyẹ́ǹsì àwọn àgbàlagbà lélẹ́yìí tí wọ́n fi ń ṣàgbéjẹ ara láyé àtijọ́. Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ fìdílé nǹkan kájọ kọ́mọ́ yìí. Bọ̀dá dírẹ́bà yìí pariwo ìyáálé ilé má sọ wípé kí ni wọ́n ń wí. Èyí wúlò fún ọ. O ti délé ọkọ tipẹ́. Àwọn èèyàn ti ń bu ọ. Ọlẹ̀ ayọ̀ yóò sọ nù gbogbo wa. Ayé ń bọ ọkà o, pọ́dọ̀dún karùn-ún tó ti délé ọkọ o. Ayé ń bọ ọkà o, pọ́dọ̀dún kẹjọ tó ti délé ọkọ o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ jọ ṣèyàwó ń gbà kan náà, wọ́n máa ti ń gbọ́mọjú. Lóòótọ́ ni, àìrílé ti kọ máa ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n ọmọ bàbá àgbà láárí ẹnìkan rọ ọmọ ọ̀yá àgbà ọmọ ọ̀yá àgbà láárí. Ọkùnrin a máa sáré gbójú obìnrin lọ lóòótọ́ ṣùgbọ́n iye ọdún yòówù tọkùnrin lò láyé omi ìbàràdì rẹ̀ bí ọ̀bá gbé kí sì ń fi ń bímọ lọ ni. Ṣùgbọ́n bóbìnrin bá ti ń kọjá 40 ọdún síwájú nǹkan oṣù rẹ̀ yóò ti máa fẹ́ máa lọ bí àgbáre. Àánú Ọlọ́run ló kù. Tọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ iṣẹ́ ìyanu yóò ti sọ pé kọ̀sára tó wò lè dá. Ọ̀gbọ́n mi, báwo làá ṣe lo àdán? Òǹbẹ̀ báwo làá ṣe lò? Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín náà ní Lukumana ọmọ Àyájáde bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Wọ́n ní ogún lé bàbá tiẹ̀ oníwò lè fílẹ̀. Ẹni tí ó lè fogún bàbá tiẹ̀ sílẹ̀, òun náà ní rogún bàbá tẹlòmí ìgbà. Ogún tí wọ́n fi lé wa lọ́wọ́, òun làá fẹ́ yọ̀ǹda yìí. Ẹgbà yìí, ẹgbẹ́ ìyẹ̀wò, yóò jẹ́ fún gbogbo ẹni tó bá lò ó. Ẹ ti fìdílé nǹkan. Ọ̀ya ẹ mú gègé yín. Ẹ farabalẹ̀ gbọ́ o. Àdán jẹ́ ẹranko kan tó jẹ́ ẹranko abàmì. A ní lè sọ lọ púpọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ibi tá a fẹ́ lò ó sí òun la sọ̀rọ̀ bá fún tẹrú tọmọ. Kí èèyàn bá ń wojú Olúwa látọjọ́ tó ti pẹ́ àwọn bàbá wa máa lo àdán fún. Tí ọwọ́ bá pọ̀ lára ẹni, tí àwọn òjìjì fìrí tí wọ́n bá ń da ìrìn àjò yẹn láàmú, tí wọ́n gan fúnra ara rẹ mọ̀ wípé ọwọ́ ayé ń bẹ lára rẹ, wọ́n ń ta ọ́ lọ́fà, wọ́n ń dínà mọ́ ẹ.
wọ́n ń dínà orí rẹ pé orí bá ń bọ̀ ń yà lọ bòmíì tó bá tuwó jọ tó wọn ò di orí fi ṣe nǹkan báwo ló ṣe bọ́ ń bẹ̀ òǹbẹ̀. Òǹbẹ̀ yìí òun a máa bá ni gbélé àbúrò lọ́jẹ́ sí àdán bákan náà wọ́n jọ rí àmú wọn ò tóbi tó àdán. Ẹjẹ́ kọ́kọ́ gbé látòbí àdán. Àwọn bàbá wa máa mú àdán. Ẹ lè wá kọ́pọ̀. Wọ́n á kó sínú àgbàdá. Èso ẹ̀mú àgbò. Ewé kan bẹ a máa jẹ́ ẹ̀mú àgbò. Èso orí rẹ̀ funfun báyìí ni. Ẹja kọ́pọ̀ lọ́dọ́dọ̀ léwé ọmọ. Wọ́n tà fún ẹ̀mú àgbò kò sí kọ́pọ̀. Ewé kan náà bẹ wọ́n ń pè ní ewé àìlu ìtàkùnni. Ìtàkùnni ewé àìlu ẹ̀kọ́ sí. A wá wá èpùrọ́. Èpùrọ́ tí wọ́n ti yọ epo lára rẹ̀. Èpùrọ́ tí jáde látara ọ̀pẹ. Èyí wọ́n ti yọ epo ara rẹ̀ tí wọ́n ti fọ epo ara rẹ̀. Ẹ máa wá fòkúta fọ. Ọmọ ọnú rẹ̀ lẹ́ní ìdì. Ṣé ń gbọ́? Ọmọ ọnú rẹ̀ lẹ́ní ìdì. Ẹ wá kó ọmọ ọnú rẹ̀. Ẹ lè fọ́ yìí tí ó tó ọwọ́ kan. Ó lè tọwọ́ méjì. Ó lè tọwọ́ mẹ́ta. Ẹ dà á sí. Ẹ ti dà á sí. Ẹ fodidi atari kan kún. Ọyẹ kò náà mọ̀ ń dì. Ẹ jó. Tẹ́ ẹ bá ti jó tán, kí ni ìwúlò rẹ̀ rí? Báwo là á ṣe é lò? Ẹ máa gbọ́. Ẹlẹ́mọ̀ bẹ́ẹ̀ ti ṣe. Ṣé ẹ ti jó tán? Tí obìnrin bá ti parí nǹkan oṣù rẹ̀. Ẹjẹ́ kọ́ máa fi lo ẹ̀kọ́. Ẹ̀kọ́ yìí orí ìjòkó ni ó ti lò ó. Àìlò onídúró. Orí ìjòkó ni ó ti lò ó. Yọ́ máa fi mu ẹ̀kọ́ gbígbóná. Ó sì lo tútù. Àdúgbò mi lo ẹ̀kọ́ tútù. Orí ìjòkó ni ó ti lò ó. Orí ìjòkó ni ó ti lò ó. Ṣé ń gbọ́ mi lé? Orí ìjòkó òun ni ó ti lò ó. Orí ìjòkó ni ó ti lò ó. Yọ́ máa lò ó títí. Tí bá ti ń lò ó, òun àtọkọ rẹ̀, wọ́n máa lóòdù ara wọn. Tí bá ti ń lò ó, wọ́n máa lóòdù ara wọn. Ẹ ń bèèrè pé sọ́kọ náà lè lò ń bẹ́ẹ̀, ọkọ rẹ̀ náà lè lò ń bẹ́ẹ̀. Wọ́n jọ máa lò ó. Tọ́ba ti parí nǹkan oṣù títí tí ó fi wọ àsìkò ìgbà tí ẹyin máa jáde táwọn olóyìnbó ń pè ní ovulation. Kí wọ́n máa lò ó, kí wọ́n máa lóòdù ara wọn. Ẹ ń bẹ̀rẹ̀ pẹ́sẹ́ jojúmọ́ ni àbí jọ́kẹta lójúmọ́ ni wọ́n máa lò ó títí tí ó fi tán. Ní agbára Ọlọ́run tí ọba sí nǹkan kan mi ń bẹ́ẹ̀. Tí èsè pélé ọmọ rẹ̀ bàjẹ́. Tí ó sì ní ju táwọn olóyìnbó ń pè ní fibro lágbára Ọlọ́run. Tó sì jẹ́ pé nǹkan mọ omi ìbàrá àdí ọkọ rẹ̀ kò kìí ṣe èyí tó ti kú tó jẹ́ èyí tó ṣe dáadáa. Oyún ò dúró. Ẹ dánwò. Ẹ̀yin ìyá ọmọ yín ń bẹ lókè òkun ti náwó ẹsẹ̀ ẹ fi ránṣẹ́ sí o. Ọmọ yín ó ti wà ní ọkọ látọjọ́ tó ti pẹ́ ẹsẹ̀ ẹ fi ránṣẹ́ sí o. Ìwọ ọmọ ìwọ náà ti gbé ẹnìkan ò gbowó lọ́wọ́ yín ní ọ̀sẹ̀ ẹ̀kù. Àgbà lọ́dọ̀ àwọn bàbá wa ni. Àwa fìṣí lọ́run lára gbogbo ẹni ọba lò ó yọ bá ara mọ̀. Ìyẹn jẹ́ ẹní.
ẹ̀rí òbẹ̀ ẹyẹ òbẹ̀ ẹ lọ tọ́jú ẹ̀, ẹ tọ́jú èpo ọ̀bọ̀ egbò túdè èso làpálàpá tó ti gbẹ tinú rẹ̀ gbóhùn yẹn jó gbóhùn yẹn lọ pọ̀ ní gbígbẹ bẹ́ẹ̀ ẹ fọsẹ̀ pò ó tí nǹkan bá le fún yàn parí tó bá le fún yàn parí gbìyànjú máa lọ wú ẹsọ èyí sódò ara ọdẹ o ara ọdẹ o tí a bá wà ní orí àárẹ̀ yìí pé àwọn òjijì fìrí wọ́n ti dé ẹni yìí pin ẹni wọ́n dà sínú àdíṣoṣo báwọn ará àkútọ̀ ní ó ti pè é nìyẹn o ẹ máa fún ẹni náà mu ará ọdẹ o ìdè yóò tú lára rẹ̀ ẹ̀yin òbí ẹsẹ́ sílé ẹ máa fún àwọn ọmọ yín lẹ́ẹ̀kọ́ ẹ máa fi wẹ̀ wọ́n lé ẹ lè kó wọn lódò kẹ lọ wẹ̀ wọ́n àáwẹ̀ ẹ nílé náà o tọ́ba wẹ̀ ẹ nílé gbé omi kaná kó mi gbígbóná yọ pọ̀ ju tútù lọ kọ̀ dà sínú omi kọ̀ wá fọ̀sẹ̀ ikọ̀ ọmọ ìwé ìwọ́ tọ́ba jẹ́ olómi tútù omi tútù lásán wẹ̀ ìyá mi bàbá mi ará ọdẹ ọtọ ní òbẹ ọtọ ní àdẹ o ìwúlò tó bẹ adẹra ni tí owó ayé bá pọ lára ẹni ìdè yóò tù ará ọdẹ o ẹyin ìyá ẹsẹ fáwọn ọmọ yìí bàbá ẹsẹ fáwọn ọmọ yìí ìlú lọnà yín ọmọ yìí ti ń bẹ lókè òkun ẹsẹ fún wọn èyí ti ń bẹ nsàlẹ ọsà ẹsẹ fún wọn yọ para mu èmi ọmọ yìí náà ní kúmọ náà máa yàn dáre bàbá ọgbọn ọmọ ọdọ àgbà. A kì í bá a mọ̀ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ẹ̀jẹ̀ ń kọ́kọ́ fún yín ní nọ́mbà ẹ̀rọ wa ti Nàìjíríà +234 80 3298 3298. Ẹ̀jẹ̀ ń tún wílẹ̀ kan sí +234 80 3298 3298. Nọ́mbà ìlú Kotonú rẹ̀ yóò +229 67 53 89 15. Ẹ tún gbà kan sí +229 52 98 81 16. Má fi ohùn sílẹ̀ fún mi o, má fi WhatsApp pè mí o. Ẹ fẹ́ bèrè nípa àkọsẹ̀jẹ ayé yín ni, ẹ fẹ́ tọ́jú àrùn ọlọ́jọ́ pípẹ́, èyí tá a bá mọ̀ pa rẹ̀ á sọ fún yín. Tó bá jẹ́ tẹ́lẹ̀bù á sọ fún yín pé tẹ́lẹ̀bù leléyìí ayẹ wa kò ní yẹ ẹlẹ fún wa. Wọ́n wà lórílẹ̀‐èdè Bẹ̀nà báyìí o, agbára Ọlọ́run tó bá dijọ́ Sunday tí ń bọ̀ wáyìí màá máa lọ sí ìlú Nàìjíríà padà. Ẹni báwo lẹ́sìn mọ̀dọ́ wa? Tọ́ba Sátidé bíi Túndé Motors, Tọ́ba ti dé Túndé Motors sọdá síwájú ó rí iléepo kan lọ́ọ̀kan iléepo JMP tọ́ba ti sọdá bẹ́ẹ̀. Ọ̀nà tó wà lẹ́gbẹ̀ẹ́ iléepo yìí máa tọ̀ ó bọ̀ wá sísàlẹ̀ lápá òsì ìyànà kéní ìyànà kejì ìyànà kẹta ìyànà kẹrin yàbẹ̀ rìn síwájú ó rí mọ́sálásí kan wọ́n pọ̀n láwọ̀ ewé rárá gbé bí ẹsẹ̀ bàtà mẹ́wàá síwájú ó ti gbé síwájú wá wà apá ọ̀tún rẹ̀ ó rí ilé ńlá kan igi kan bẹ níwájú rẹ̀ ó ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí nọmba 244 sígẹ̀tì kọ wọlé fúláàtì tó wà nísàlẹ̀ ọ̀dọ̀ mi nìyẹn ayé wa kò ní yẹ ẹlẹ̀ fún wa ire o ire kábíyèsí fọmọ yìí wọlé wa.